Lórí ká ṣàdúrà fún ẹni tó bá jẹ́ irú gbérí ìtìjẹ́ yìí, àwọn ọ̀rọ̀kú sọ àlè gbèdà. Kè pé á àṣìyẹ bóyá àwọn àfáà ń fi ìsìláàmù nílẹ̀ fún, àmọ́ rò pé á ó sọ àwọn ọ̀rọ̀ tó lágbára báyìí, ó sì àwọn bídí àtò lágbára báyìí. A rí inú wọn tí wọ́n sọ pé á bẹ́ẹ̀ ó bá ṣàdúrà fún wọn, má gbé gbangba, má ṣe kíní o, má ṣe gbangba. Nítorí bá ti ṣe gbangba kò ní jẹ́ káwọn èèyàn mọ̀ pé ó tiẹ̀ ní kankan tó kù sí. Bí ìgbà tó bẹ́ káwọn olórí pé ẹni ọlọ́run náà ni o, olùkọ́ ọ̀rọ̀ náà yé báyìí. A sì rí inú wọn táwọn náà wò pé ẹbí mùsùlùmí ni, mùsùlùmí ni, mùsùlùmí jẹ́. Ìfà ṣékùnà làlìláà mọ̀ Muhammad Nasir Uddin Albani Rahim Allah. Àwọn tó ń bìlíìbù pé mọ́sílà méjì la mọ̀ lẹ́yìn ikú òkú mùsùlùmí. Mọ́sílà pé kẹfẹ́rí kú wọ́n ṣàdúrà fún. Mọ́sílà kejì mùsùlùmí kú ṣàdúrà fún. Ó pé méjì àbí ó pé méjì. Wọ́n ní tọ́ ẹ má dẹ́lẹ̀kẹta lẹ o. Kí ẹlẹ́kẹta èyí ò ní àlìmọ̀nzílá tú bẹ́yìn ní àlìmọ̀nzílá tẹ̀. Tí ọ̀rọ̀ ilé tó ń jà àwọn ẹ̀rọ ẹ̀sìn ni àpẹẹrẹ nípa ọ̀rọ̀ àpapọ̀ tí ó sọ pé kí ni ó yẹ kí ó jẹ́ ojúṣe onísùnà lórí ẹ̀ṣẹ́ yẹn lè ṣe àdúrà fún ni àkíyàn tọrọ kẹfùn àbí ṣẹ́yìn rẹ̀ lè máa àbí ṣẹ́yìn tó wà láàrin yín àti. Tọ́yì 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 àwọn fìtínà tí ń bá ń jà mọ́dásí fìtínà ẹni bá ń kẹ́kọ̀ọ́ lọ́wọ́ ma kọ́ ìmọ̀ tiẹ̀ so àmọ́rọ̀ tó bá dọ́rọ́ ìmọ̀ èèyàn lè wádìí ìmọ̀ àmọ́ má ba àwọn adásí àfáà kan orí ẹnìkan dàrú orí ẹnìkan pé ìtàwọn èèyàn máa ń fà káàkiri láàrin ara wọn. Tọ́yì orí ọ̀rọ̀ àfáà tó wá kú Dr. Yusuf Al-Qardawi ó kú ní ìjẹ́jẹ́ ìtakọ́rù dìbà yìí. Ìjọ Mándé ìdíjẹta náà à ń gbò kú yìí ikú yẹn ti wá bí awuyewuye òròpó ló bí ìbéèrè pé ṣé ń dá lè ṣàdúrà fún ni àbá lè ṣàdúrà fún. Èyí tó bí ìbéèrè yìí ẹ dákun kò yẹ kí ìbéèrè yìí ó wá lórí ẹgbẹ́ ajé mùsùlùmí àmọ́ yìí káwa náà kẹ́kọ̀ọ́ bẹ́ẹ̀ ìwọ ọmọ ìyá mi dúró dédé lójú ọ̀nà ẹ̀sìn dúró kí ni o dúró dédé. Àìdúró déédé ni tó máa ń sọ̀yàn lélẹ́ yìí. Ìyàkúbọ̀ ni mùsùlùmí ó ṣe kú táṣẹ̀ máa mọ tún jà sí pé tó yẹ ká ṣàdúrà fún. Ó yà bí òyìn. Nǹkan kan tí ó mọ bí náà níjọ́ tí yóò bá ti dúró látọjú ayé rẹ̀ tán ti ń fa nǹkan kan láàrin ara wọn. Téèyàn ló wò bá tètè wá bí ó ṣe kọ̀ rẹ́jà rẹ̀ irú nǹkan báyìí ó láìpẹ́ kó ṣe kí ni kò ṣẹlẹ̀ ó náà ló bírú eléyìí tó ṣẹlẹ̀ wà ìlà tí ò bá jẹ́ bẹ́ẹ̀ ìpìlẹ̀ ni pé tí mùsùlùmí bá kú kí ni ká ṣe ká ṣàdúrà fún. Tọ́yì abẹ́ni yìí bá ń wí yìí ṣáájú kó tó kú ó sọ oríṣiríṣi ọ̀rọ̀ kí láàpọ̀ jàmọ́ oríṣiríṣi ọ̀rọ̀ láwọn ọ̀rọ̀ ńlá jàrá ìlú tẹ́gbọ́n pé ìwọ ọ̀rọ̀ wòye pọ̀ bó ti sọ tó ọ̀rọ̀ àlàbí bá ti ń wí yìí èmi ìrí àfáà kan tó wá sọ pé pẹ̀lú tó sọ yìí ó ti dìkẹ̀ fìrí. Ẹni tá àbá rọ́rọ̀ tó fẹ́ jọmọ́ látọ̀dọ̀ wọn ṣe kúrò kúbẹ̀ nígbà táwọn wí àwọn ní kàfárítà yá kọ̀rọ̀dọ̀ wí áó kọ̀rọ̀pt ṣẹ̀ṣẹ̀ báwọn á kọ̀rọ̀dọ̀ pẹ̀lú tó wí yọ ṣe kẹfẹ́rí o àbí ká sọ pé ó súnmọ́ pọ̀ ti fẹ́ ṣe kẹfẹ́rí o yẹ kàfárà rẹ wá wọn bá kàfárà rẹ wọn tó ń sọ pé áó kọ̀rọ̀pt. Ó ní wọn tá àbá ti wá náà pé àmọ́ ìjà wa lè ṣàdúrà fún torí kó jẹ́ mùsùlùmí ṣe àpékí lè kó jésì rẹ̀ a lè ṣàdúrà fún gẹ́gẹ́ bíi pé ìpìlẹ̀ ní ká ṣàdúrà fún gbogbo mùsùlùmí orí ìpìlẹ̀ yìí ó nígbà tẹ́lẹ̀ ikú omi mi náà ṣàdúrà fún ó sì tún mú mi ṣe ìṣára sí pé tó àwọn tá a mọ̀ ní tó wí tí ò da kọ́lọ́n bá a ṣe kíni kò bá a foríjì bí aláwọ̀ fìlà ó kíní kan ṣe yìí láti yìí wàzà láti yìí ó wà gbé tí mo ṣàdúrà fún. Èyí òun ló ti wá bí awuyewuye
oríṣiríṣi tí wàá lọ ẹni tí ó fi màá sọ tí ẹ ẹni tí ó gbé ibú ẹni tí ó sọ oríṣiríṣi tọ ọlọ́run sí àánú wa a máa àwọn àlùfáà wa nínú islam láwọn àfáà sunna lórí ká ṣàdúrà fún ẹni tó bá jẹ irú gbẹ́rí ti jẹ yìí àwọn ọrọ ó sọ àlè bẹdà tó pé a àti yẹ bóyá àwọn àfáà ń fi islam rinlẹ̀ fún a máa rò pé a ó sọ àwọn ọ̀rọ̀ tó lágbára báyìí ó sì àwọn bídíà tó lágbára báyìí a rí inú wọn tí wọn sọ pé a bẹ́ẹ̀ ó bá ṣàdúrà fún wọn má gbé gbàgbà má ṣe kí ni o má ṣe gbàgbà nítorí bá ti ṣe gbangba kò ní jẹ́ káwọn èèyàn mọ̀ pé ó tiẹ̀ ní kankan tó kù sí bí ìgbà tó bẹ́ẹ̀ káwọn lórí pé ẹni ọlọ́run náà ni ó rò pọ́nrọ̀ náà yìí báyìí a sì nínú wọn táwọn náà wò pé ṣebí mùsùlùmí ni mùsùlùmí ni mùsùlùmí jẹ́ ìfà ṣẹ́kùnrin aláìláì mọ́ muhammad nasirudeen albani rahim allah àwọn tó ń bìlíìbù pé mọ́sílà méjì la mọ̀ lẹ́yìn ikú òkú mùsùlùmí mọ́sílà pé kẹfẹ́rí kú wọ́n ṣàdúrà fún mọ́sílà kejì mùsùlùmí kú ṣàdúrà fún ọkọ méjì àbí ọkọ méjì wọ́n ní tọ́ ẹ má dẹ́lẹ̀kẹta lẹ́wọ́ kí ẹlẹ́kẹta èyí ò ní alìmọ̀nsílà tú bẹ́yìn alìmọ̀nsílà tẹ̀ níbẹ̀ wọ́n sì rí wọ́n sọ̀rọ̀ ṣẹ́yìn kó tóbi nǹkan kan ẹ má dá alìmọ̀nsílà tú bẹ́yìn alìmọ̀nsílà tẹ̀ nígbà àwọn èèyàn ń bá wọn sọ pé ìwé ṣòwò níbi tí àwọn méjì àlálá ẹ má dá ogun yìí lẹ ṣé mùsùlùmí sá ni ìṣàdúrà fún àwọn òwú lè fi condition kankan sí bẹ́ẹ̀ ni mo ní fatuwa sọ́ọ́lì fọ̀ǹsán náà bẹ́ẹ̀ àwọn náà fi condition sí a lè wá wọ pé wọ́n táwọn náà sọ pé kò bá jẹ gbàgbà kò bá jẹ gbàgbà bẹ́ẹ̀ ni wọ́n ti tún sọ náà pé kò gbọdọ̀ jẹ gbàgbà alakuli ha a sì láwọn àlùfáà tí wọn ní kò gbọdọ jẹ gbangba bọrọ bá ti wá di báwọn ìrọ bọrọ bá ti di báwọn kì í sọrọ tá a mọ ẹran kankan mọyìn ní lórí sí pẹlẹpẹlẹ tọrọ bá ti di báwọn mọ sí kí ni pẹlẹpẹlẹ sọsẹ ládùúgbò àti ibi náà ṣeun náà tẹrí bọrọ ti ń lọ yìí dáwà sun náà ẹ ti sọ dáwà yìí lẹnu wọn náà wọn náà ti ń bẹ láàrẹ lòmíì tó ṣe pé ọlọ́run wọn fi tí ń ti ń gbé bọ má fi polówó súnà fáwọn èèyàn tòun tí wọn bá ti wá ṣe tiẹ ojú tí wọn ń ṣeun gbogbo àwọn tó bá rò pé bẹyẹ láwọn ọ̀rọ̀ tẹ́ẹ̀jọ ń sọ tó jọra wọn wọn wá ṣe bí kankan náà gbogbo yín jọ ń wí tínú yóò bá máa ṣàwọn àṣejù kọ̀ọ̀kan ni àwọn ọ̀rọ̀ mi ò wà tí yóò máa níbi ó ti lọ náà àmọ́ àṣejù yìí ti di nǹkan yóò gbọdọ̀ máa wọ́n náà ó ti di kí ni o yóò gbọdọ̀ máa wọ́n náà kí sì là ń pè láṣejù náà tún gbọ́ yé o olómìnira ní pé a ṣe tó ní pàwọn ní pé ìyẹn lè ṣe fara àmọ́ àwọn àfáàṣọ náà tí wọ́n sọ lánàá ayébẹ̀ kọ́ ni àmọ́ àmọ́ ń fi síyáṣà ṣe dáwà ni anágàwọn àfáàṣọ náà ń ṣe bẹ́ẹ̀ mọ́sálà tó bí pọ̀ súnà ló ní ṣáúkà súnà ló gbalẹ̀ ìwọ́n tó ọ̀bá fi lè ṣe súnà gbà náà ó dààmú pàtàkì jọ lẹ́yìn mihnà tá a sọ tán lè tá a sọ lẹ́ẹ̀kan ìwọ́n tó ọ̀bá dúró ti súnà gbà náà láàfáà àbí kí lọ́ fẹ́ jẹ́ ọ́ dààmú gidi gan àbí kọ́ gba súnà súnà tí ní ṣáúkà súnà tí ní kí lápé ṣáúkà ẹ kò gbàtà níbi sílùú mi ní síkú wí ọgbọ́n àwọn àfáà súnà kankan ò débẹ̀ ẹ wá wo tó bá di pé àsìkò tí súnà ò bá ní ṣáúkà a gbọ́dọ̀ mọ́ ṣe àtọ̀ láàrin mọ̀lẹ́hálà tó ló kó wá wọn mọ̀lẹ́hálà tó dọ̀ àf lẹ́ni nísìn ẹnu ti sọ súnà àtàwọn tó ń pèpè sí èyí tẹ̀kífìrí ni wọ́n o kìnní kan ni wọ́n o igba ni wọ́n o àwo ni wọ́n o àwọn kankan ń bẹ náà tó bá ṣẹlẹ̀ ẹ bá mọ̀ pé kí ni orúkọ tẹ́ ẹ̀ jẹ́ ni tẹ́ bá tún ṣàwọn nǹkan míì tí ó mú yín sọ wọ́n lẹ́nu ẹ lè fi nǹkan nílẹ̀ náà nígbà tí ìṣe pé nù ṣùṣù lẹ fi lẹ àlùbáyà ni wọn àdá pé òkè mi bá bi ṣìyá àṣà ti dáwà yẹ pé a kì í dáwà lè rí ibi lọ bó ti yẹ kó lọ à ń ṣe dáwà báyìí ni àbẹ́lòmíì òun ò ní bá yín gbọ́ báwò ó dàgbà tí kan tó tún padà tó fẹ́ sọ́nà àwọn tí mo tó dá sọ́nà ara mo ṣe táwọn yẹn ṣe mọ́ ọ̀tọ̀ ní kọ́mẹ́ǹtì tó kọ́mẹ́ǹtì tí mo fèsì lé lórí ó bá tún lọ rẹ̀ díìtì ẹ̀ padà nínú sí báyìí sí fi ń tọ́ fi lẹ́lẹ̀ gbajúkẹ́ ya ìkan ní ẹni tó ń sọ ni pé òun ò ní pọ́blẹ́mù pẹ̀lú pé ẹ ń ṣe ṣàdúrà fún un ibò tá kò yẹ kankan ṣàdúrà fún báyìí wọn ṣe sára síbi pé ó ní àṣìṣe ẹ̀rọ anigbọ́lọ́wọ́ ó ṣàforíjì bó ṣe yí áàtì yìí wàṣà kí ni
wazalati kini tu mo mejeji o to ba je ni se iya ti beje mi wo ese lo nke be ton ba lo zalati o mo to tumo si mi mo lodo awon ni mo ton ba lo ba wa fa ni fe ton ba ko wa o si se mo ya ulahun zalati ni o ye ko mo amo ti won wa ni ke bo ti sadu abun ke wa fi ipele a emi o mo ru mi o se ni je mi ma se o ni kinu on but ala kulli hal generally o ni pe olomo sasanu wa ẹ̀kọ́ tá a kọ́kọ́ kọ́ bí ọ̀rọ̀ ni pé kó ní kálukú wa náà ká dúró dédé ní dúró dédé pé ìjọ títí tán bá dé káàmọ́ ní yẹn tí ó ṣe ẹ̀mọ́ ní ẹ̀mọ́ ṣàdúrà fún un ó dàbẹ́ lómi ìbá tiẹ̀ ní pọ́lẹ́mù kan pẹ̀lú yẹn kó kàn ní lọ́tọ̀ kó mọ́ dé lẹ́mù wọn ó lómi mọ́ ṣàdúrà fún un èyí ò lẹ́ ẹ̀kọ́ tá a tún lè kọ́ bí ọ̀rọ̀ pẹ̀lú kù iná àmọ́jọ̀mọ́ ipa ṣàdúrà fún un lópin ìgbà tó ṣe pé mùsùlùmí ní òsìn tó yá mọ́sàdúrà fún eléyìí ohun tó bí i tí kò wáyé lọ ẹ̀yà mọ́sà lè ṣe ìlànà rẹ̀ àgbà lè ṣe ìlànà rẹ̀ ara àwọn tó ní ẹmọ́ ṣe ìlànà rẹ̀ nínú àwọn àlfà àsìláwọn ẹlòmíì tán àti ẹ̀wù lẹ̀ lọ bí gbogbo orúkọ ndíṣà bá wọn ó dà tún ẹni tó ní ẹmọ́ gbé mọ́sílà míì wá bẹ́ẹ̀ lẹ́nu mọ́sílà tẹ̀yìn ṣò tó bá ti tì báwọn kì í sọ̀rọ̀ tẹ́ wa torí ẹ̀ wá àmọ́ tó ní pé nǹkan ti ń bẹ́lẹ̀ ni pé sọ́rí àwọn oríṣiríṣi nǹkan ní bẹ́ńtà lé ni àwọn ẹlòmíì kan dẹ ọ náà ni wọ́n ṣe kí lágbé wọ́n dẹ ọ ni kàn sí ẹni tí báyìí lásán wọ́n bọ̀ ṣe kí ni wọ́n bọ̀ gbé ni ó gbé tán sì sọ di wàhálà mọ́ lọ́wọ́ ọmọ sheikh rabi al-badka ni rahimahullah ìgbìyànjú kan béèrè lọ́wọ́ wọn pé ṣé jíru suwali bí dáyìí bá kú sí ẹni máa ṣàdúrà fún ló ẹni ṣé ìyẹn ìjọ amọ̀bí tán lọ ṣé irú kọ̀ọ̀dọ̀ yìí lọ́bẹ̀ sọ ṣé irú kíni o irú kọ̀ọ̀dọ̀ yìí lọ́bẹ̀ nígbà yẹn irú kọ̀ọ̀dọ̀ ẹni tó bá rí tó ṣàdúrà fún mọ́ tàkó fi lẹ̀ ṣé kíni o fi lẹ̀ ọmọ ṣe kọ̀ọ̀rọ̀ bí tó sọ̀rọ̀ yìí muhammad rabi al-madkhal tó kí wàhálà táwa kóra wá sí ṣé kọ̀ọ̀rọ̀ bí náà yìí sọ nígbà tó ń sọ̀rọ̀ sẹ́ni kó tó bọ́tí a ní àwọn òní problem báwọn bá rẹni tó ṣàdúrà fún abẹni tó kírun síla àmọ àwọn òde àwọn òníṣe kínu àwọn òníṣe kí lè mẹta àwọn náà níṣe àwọn náà ṣọṣù sọdí àwọn rípẹ nìyí ojú táwọn fi wo bí ẹni tó ti ń kó lọ bí nǹkan mí ìgbà ẹni yìí ti sọ wá dátù lójú ó ti ń sọ ní àkínlá tó lè lórí ó ti ń sọ oríṣiríṣi nǹkan àwọn èrò àwọn tí ojú rọ fìdí wo ṣe àgbé ọ̀rọ̀ ni ti ní ìtumọ̀ náà alákùlẹ̀ hàn alamasasa ni kun daadaa fun erigbọn kan wa yi taa wo sọ pa masala naa ni a ti sọ pata awọn afa ta di salaye a ti se alaye rẹ gbogbo to ba gbẹlu mi ti o ba ma wi ami to ba kan to sọrọ ma ta le risin pẹlu a ọrọ ma lele yina o gba kiyan risin pẹlu ẹ pa to mo fa to a se ko ẹni wa a ọrọ yi gba kiyan o risin pẹlu ẹ so o jẹ ki n gba to di wahala ọhún mi náà rí fatu ahun mi èmi ti báyìí kí n gbà táfi bọ́ta kò ti gbọ́ ti gbé ta náà tó alhamdulilah so ọlọ́mọṣáṣá lẹ́kọ̀ọ́ dáadáa fẹ́ nípa kan wá àmọ́ ká má sọ àwọn ọ̀rọ̀ tí báwọn afá gbé kalẹ̀ pẹ̀lú ṣíhádùn wọn táfi wo mọ̀sọ́lẹ̀ àti mọ̀fásíj ká má sọ di bí ìgbà tó ṣe pé sọ̀wárí ọ̀hún sọ́ọ̀sì làwọn èèyàn ń takò ẹ̀sì pẹ̀lẹ́pẹ̀lẹ́ ẹ̀sì kí a ní jẹ́ bí gidigidi tí àti wọn náà wọn náà ti yín o a ní jẹ́ bí stéènì gbẹ́bí péǹtì gbogbo o wọn àwọn ọ̀rọ̀ míì wà tẹ́ ń sọ tí ó mọ jọ táwọn ẹlòmíì náà ń sọ tó tọrọ bá wọn jọ ra wọn àti bíbẹ̀ náà ni gbogbo nǹkan náà jọ àgírí pẹ̀lú yín ó gbọ́dọ̀ bá clẹ̀ pé níbi ẹ̀yìn bá ti ń dé yìí àwọn tó kù bá ti wọ́n débẹ̀ The Guidance, Facebook page. Follow, like, and share.